mo sọ yẹn lélẹ̀ ẹ wọ́n. ẹ wọ́n. ṣé nàìjíríà náà nílé wa. ibùn ìbàdàn tá a wáyé gangan ni wọ́n ti kọ́lé yìí ẹ wọ́n. ẹ wọ́n sẹ́ńtírì. orí mi ò pè tẹ́lẹ̀ o. ẹ wọ́n. ẹ jẹ́ wọn amú yín lọlé olórí bú kan títí wèrè kan àbíkọ́ ọdún kẹsàn-án lè ta ti wà ń bẹ̀. tẹ́tí wà ń bẹ̀. ó kàn gbówó mi ni. ẹ jẹ́ débẹ̀. Ilé kẹsàn rè. ó ní yóò. Ọdún kẹrẹ ẹ ti kọ náà. ọdún kẹsàn-án rè. Kí ẹ ti kọ́ ilé ilé. tá a ti wà lórí ẹ̀. ibi tẹ ilé tá a fi ẹ̀mí lẹ́ẹ̀kan. ok. èkó lọ sun ọjọ́ kan bẹ́ẹ̀ kí wọ́n fún tíkẹ́ẹ̀tì ìjọba ọ̀run. ibùn kan mọ̀ pé tíkẹ́ẹ̀tì ìjọba ọ̀run lọ́fẹ̀ẹ́ ẹ lè rí ìgbàanú ilé ìtọ́ba bá yín kọ́ tán. èmi náà sọ bẹ́ẹ̀. ẹ sọ̀rọ̀ yín lọ́rọ̀ láyé ń fi wọ́ báyìí. ẹ o èmi wá nílé iṣẹ́ kan tẹ́mi lè fọwọ́ ìsọ̀yà fún yín tó pé 100% guarantee ní làwọn. kí wọ́n ṣe. ẹ ti gbọ́ nípa Emmdak associate ni civil engineers and building construction. ọ̀la ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín bẹ́tà any building construction tẹ́ bá fẹ́ ṣe wọ́n bá yàn kọ́lé wọ́n bá yàn kọ́ estate wọ́n bá yàn kọ́ hotel wọ́n bá yàn kọ́ hospital ṣé wá tún gbọ́ wọ́n tún ṣe renovation wọ́n bá yàn gbẹ́ swimming pool nítorí wọ́n tún jẹ́ àbàrà ni pé wọ́n ṣe sewage biograph fún estate fún ilé fún school fún hospital ibi tí a bá fẹ́ ṣe sí wọ́n bá yàn ṣe. ẹ jọ àdírẹ́sì ọ̀dọ̀ wọn bó mo ṣe débẹ̀. àdírẹ́sì wọn easy bàjẹ́ ẹ wò ibi gbàkọ méjì wọ́n wà lẹ́kọ̀ọ́ wọ́n dẹ̀ tún wà nìbàdàn. níbo ń bá dẹ̀ ń gbélé kò. akálẹ̀kùn lẹ fẹ́ lọ wọ́n wà ní nọ́mbà 8 Johnson Odonu Street Fatolu Ìpàjà Road ní Lagos State lẹ́kọ̀ọ́ kádẹ́ ní Ìbàdàn ní ọ́fíìsì àdírẹ́sì Ìbàdàn wọn lẹ fẹ́ lọ wọ́n wà ní DA Lawal and Son building opposite car feed mill ní Mọ́nàtàn ní Ìwòrò nìbàdàn. ẹ jọ nọ́mbà àwọn ẹ fún mi nọ́mbà àwọn. ṣé nọ́mbà àwọn ìyẹn lórí bí ìgbàyé ẹ lè pè ọ sórí fóònù nọ́mbà 080 23 21 44 00. ẹ ní sí orí irú. èló lẹni sáà ti gbà lọ sí òsì àti gbowó tó pọ̀. ẹ wo nǹkan ṣe mí. nǹkan ṣe yín. ẹjọ́ rọ lọ ẹ mú mi débẹ̀ mo rọ̀ débẹ̀ lónìí. ẹ ṣúọ iná ń jó yín lábẹ́ aṣọ. omi kò lè pa wá. èyí rí i pé iná ń jó yín ẹja